Aogo Olajoke omi elomo shewe podem we moye omi elomo Aogo Olajoke omi elomo Aogo Olajoke omi elomo Uye wa modwishe mi wa museye o Uye wa modwishe mi wa mukolimoli Sheye o ye wa modwi amoke o mo dara mola wola ni o amoke mi do ko ku ale iwo mekesi ojúmọ́ ayọ̀ ojúmọ́ wo ojúmọ́ àlàáfíà wo mo eyi Iyoge o dopa emo nínú dedewu àwọn ọmọ indinka ki ebi ológun ẹrú indinka ki e bí ẹni ó ní ọgbọ́n ìwòfà indinka ki abiyamọ tó ó tọ́ iye ọmọ wúrà àwọn Àmọ̀kẹ́ o àwọn ọmọ ẹ̀ ó rán mi wá indinka ki lóye òní fi wòkú ọdún wòkú ìyèdú àádọ́rin ìwé ṣe lọ́wọ́ wà túnṣe ń bí sí iye ọmọ tí ní abiyamọ ti dèdè àgbáyé àìwòkú iṣẹ́ ribiribi ìwọ ti ṣe nílé ayé wọn là ní o àyíǹdí méje yé méje àyíǹdí mẹ́mú Ọlájọkẹ́ nímú àyíǹdí mẹ́sùn Àmọ̀kẹ́ máa nísùn abiyamọ tó ó tọ́ agbójagbòrò gbòrò Ọlájọkẹ́ Àmọ̀kẹ́ o iye ọmọ gbòlà ní iye dẹ́nìkẹ́ iye adébù kọ́lá o wẹ́ẹ̀mà ní mọ́júsù kọ́ máa tọmọ mọ́ iye adébù sọ́lá adédọ̀tù wẹ́ẹ̀nìròhùn sọkọnù bẹ́ẹ̀ ṣe olúbi ọmọ iye adéfúnkẹ́ o ayé mà ní bọ́bà ta ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ohun ayọ̀ àkàbà ṣe dọjọ́ alẹ́ ayé òde owó ládé náà dé Ifẹ̀ o ọmọ dára mọ́lá múlá mẹ́yìndógún mẹ́yìndógún ṣe yẹ èmi adúmọ̀dán ọmọ ogun mákì lóńdó mọ́mọ́ bẹ́ẹ̀ ti po ikì ẹ̀ Àmọ̀kẹ́ o ṣẹ́dí nǹkan sọ́ńdó nílìbà ẹ̀ lọ́kìtì kékeré mágbó máyẹ̀ òwìlẹ̀ fò ẹ̀ ọmọ bàbá dípẹ́ tẹ̀sí mẹ́ta nípa ukù níbẹ̀ ṣì ń tẹ́tí yìí nà ká o Ọlájọkẹ́ lágbẹ̀dẹ ògbólú ọmọ àwọn náà ṣùṣe lẹ́tàn àọ́dún ọmọ ìlúsọ̀ ùsọmọṣọwọ́ ẹ̀kí alùgbòye ọmọ amúlà mẹ́rìndínlógún ṣe yẹ Àmọ̀kẹ́ ọ̀túnba wọ́kálẹ̀ wùkù lẹ́wùdẹ lẹ́wà ìmàgòdẹ́tọ̀ ọmọ gbàlárì gbọ́kọ̀lá ọmọ òṣùwùlì èsọ̀bẹ̀ ọ̀bẹ̀ wùlì ùṣòdò bíbọ̀ ọmọ amágógó ìdẹ́mú mi o Àmọ̀kẹ́ Ọlájọkẹ́ ṣebí wọ́n fi wé jàjámọ́ ọ̀jájà àkàpè ẹ̀bùn bàdàn làpájápájá sàdí ọ̀nà kẹròyé lọ́dẹ bọ̀dọ̀ kàtàjájẹ́ ayé wọn nífẹ̀ẹ́ o. Kí wọ́n lò dáyé núlì ọkọ̀ ẹ̀yọ̀dé owó ládé ọmọ adádé owó rẹ́mọ̀ Àmọ̀kẹ́ Ọlájọkẹ́ o wọ́n là ní o wòkú ọdún wòkú ìyèdún àṣà ṣe mọ́ ìwádìí òwòkọ̀ ibìtìdéré sí wẹ́ẹ̀ni mẹ́yìn tọmọtọmọ èmi adúmọ̀dán ọmọ ogun mákì lóńdó amóhùngbòwò